ọlọ́jọ́ ìbí ò nínú ọmọ pé nígbèjègbè ẹjọ́ Stella ọmọ ajíniran agbọ́nfẹ́pọ̀ ọ̀rẹ́ o ìyá mi arẹwà lóbìnrin adùn ń bá wáyé adùn ń bá ròde adùn rí lẹ́yìn ẹni àbùkù oníkan olórúkọ lọ́rùn wọn bá òní ọjọ́ yìí kọkànlélọ́gbọ̀n oṣù kejìlá ọdún ní ṣàyájọ́ ọjọ́ tó kọ́wọ́ omi ayé àṣeyí ṣàwọ́dún o lórúkọ lọ́rùn ọba torí ọdọọdún ìlà àrọyẹ ọdọọdún ìlà àròòru àbọ̀ ọmọ pé ọdọọdún ìní lásò lógún ọdọọdún ìní kàn ń so lọ́gbọ̀n ọdọọdún ìní pèrègún máwọ̀ tútù wálé ayé ó ti ṣọdún èyí o ó ṣe tẹ̀mí tòwótọ́ ọmọ àlàáfíà ikú ti ṣe balẹ̀ ọ̀rọ̀ ìbùkún ọlọ́run ò wá ní dágbére fún ọ lórúkọ lọ́rùn ọba mo fẹ́ ṣe ewéré o mo fẹ́ relé àwọn bàbá rẹ mo fẹ́ kí iyọ̀ bí ológun ẹrú mo kí iyọ̀ bí oníwọ̀fà ọgbọ̀n àbọ̀ mo pé Ijesa-Isu Èkìtì níṣẹ̀lẹ̀ bàbá tó bí ọlọ́mọ mo forí balẹ̀ lọ́dọ̀ àwọn bàbá rẹ̀ kí n tó wọlé wá ọmọ ẹ̀hàn kìtìpá Ìjẹ̀ṣà kẹ́hàn mọ́jà kí Ìjẹ̀ṣà mọ́dẹ̀yọ ọmọ ọlọ́dọ̀ àrògùnròbẹ àbọ̀ ọmọ pé ẹ̀yin lọmọ agbágbára èyàn òkè yàálù àbọ̀ ọmọ gbẹ̀yìn lọmọ olúmọlẹ̀ kan gbé sórí òrùlé bọ́ ọmọ ajísùn ajírè ní ajífọ́ ọjọ́ gbogbo dára bí egbin ọmọ ẹlẹ́yin kulẹ̀ àdéwúre wọn a mọ̀ pé òòṣà òkè jẹ́ dàbí onílé yìí o mo súnráyọ̀ bí wọ́n bá dàbí onílé yìí wọn ò nílé hùwà bí onílé yìí rárá mo tún tẹ̀kọ́ létí mo fẹ́ relé ìyá rẹ torí ẹ̀yẹ kì í fapá kòfò nínú ayé bí àkì ìnílé bàbá ká mọ́mọ́ nílé ìyá rárá Igede-Ekiti ilẹ̀ òkúṣù sí níṣẹ́lẹ̀ ìyá tó ṣọlọ́kọ rẹ̀ wá sílẹ̀ ayé ọmọ ẹlẹ́mi Igede abadi ìyá ṣẹ̀rẹ̀kẹ́ o ẹlẹ́mi Igede líkìmí gbadi ìyẹ́sì kí mo wí mẹ́rin sí iye omi ọ̀níláṣọ ọmọ mú kí Igede ṣòro àbọ̀ ọmọ pé agbókù bọ̀rì ọ̀nà míṣẹ̀lẹ̀ wọ́ yúyúyú ọmọ òbí Igede arẹ́kànmọ́ ọ̀ṣun bí n bá tún bá ọ̀rẹ́lẹ̀ àdó wọ́n mọ́ ọgbẹ́yìn lọ́mọ àgbẹ́dójúmọ̀ ṣé àgbẹ́pù rẹ̀kẹ́ mọ́lẹ̀ ọmọ àgbẹ́dójúmọ̀ ṣé àgbẹ́gùn gogoro ọmọ amíkàrà sínú gbájí o poroporo ọmọ ewé òtù ọmọ rorò òjò ọ̀rìnjọ́ kẹ̀wí bá ti yàn òtù ìlà ọ̀rọ̀ òtù ìlà tùgbótùjù akẹ́rìírí lọ́àkún ọmọ ọ̀bẹ ní mọ́sàmọ́mọ́ ráwọn ọ̀nìyàn kànú kẹ̀yìnráhùn òde àkọ́mẹ́rún bọ́tà ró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  ọmọ adóòrá àmìkàrà sábẹ́ ewu jẹ́ ìkàrà ṣèjì sínú àgbààgbà tẹ́míṣù kókó lulẹ̀ àdó àṣeyí ṣàmọ́dún o lórúkọ lọ́rùn ọba ìyá mi Stella Abiodun Ajiniran ó ti ṣọdún èyí níwòyí àmọ́dún kọ́lọ́run ọba ó ti bùkún sí i fún ọ nínú ohun rere gbogbo.